ore to nbe lowo mi koyi ti to ara o ya robi ma fore owo mi pa mi lekun ore to nbe lowo tun mi koyi ti to ara o ta lafia owo mi dakun tun bo jolekun sanu mi fi mi dara ta won eni mi ari o ti won oni ni choice ju ki won ki mi korire fola kun la owo mi dakun mama je odin daso anu re bomi anu lagba ore ore to nbe lowo mi koyi ti to ara o ya robi ma fore owo mi pa mi lekun alhamdulillah rabbil alamin oruko mi ni olotu yusuf olamide nkan ti a nse ni eni ohun na ni 2-in-1 program album launch and birthday celebration opolopo elomi gan ro pe ni birthday mi July 24 ni a se birthday eni ni a se celebration pelu album launch ati apakole ni angeli mi nkan to jeya lenu fun mi ohun ni wipe lalakoko e je ki n dupe lowo Olorun alhamdulillah rabbil alamin tori pe ọpọ èèyàn ni wọn dá ọjọ tí tọlọrun ò kádàrà kí wọn di ọjọ náà ọlọrun tó wá kádàrà kí àwa di ọjọ ènìyàn náà ni ọba tí a dúpẹ fún inú mi dùn nítorí pé mi ò bìlíf pé àwọn èèyàn lè tọnà fún mi tó tó yìí ẹwọn pé yín ò ní da títí kó má níbi tó kù sí so kọlọ má ṣàlàyé ṣàánú ẹnìkankan wa infact gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń bí ó jẹ́ ó sì ń jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi láti àárọ̀ tí mo ti dé nítorí pé mi fara mi ò tiẹ̀ mọ̀ pé mo ní adúrò èrò tí ó tó yìí a pe alhaji wa àkọlé ànábi wọn dá a lóhùn a pe alhaji wa sauti arẹwà wọn dá a lóhùn a pe alhaji wa latif adédìméjì gbogbo wọn dá wa lóhùn ẹ rí i pé àfi kí inú wa máa dùn kí a máa dúpẹ gbogbo ẹyin tí ẹjọ olólùfẹ wa tí ẹ ń wò wá lọwọlọwọ à ń retí ẹyin tó kù nígbà tí àwọn tí wọn ti débi tí gbogbo wọn ti wọlé ẹ dákun torí ànábi ọlọrun ní dojú ti ẹnìkọọkan wa amen amen amen. Bismillahir Rahmanir Rahim. Innal ladina amanu taqullaha wa aminu bi rasulihi yutikum kiflayn min rahmati wa yaj'alakum nuran tamshuna bihi wa yaghfir lakum wallahu ghafurur rahim liyala ya lamalul kitabi allah yakdiruna ala shay'in min fadlillahi wa anal fadla bi yadillahi yutihi man yasha'u wallah uzuli fadlihi azim sallallahu alaihi wa sallam. Now assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Orúkọ tèmi ni Olúborí Jubril tí àwọn èèyàn mọ̀ sí Olúborí Gold. Mo jẹ́ nínú àwọn èèyàn pàtàkì ọ̀rẹ́ pàtàkì sí àfàwà Muhammadu Yusuf Olotu tí wọ́n jẹ́ oní prógrámì ni ẹni tí Ọlọ́run bá ti pè síwájú kò tó lè dá padà sẹ́yìn mọ́. Ọlọ́run tó ti pe àfàwà Yusuf síwájú Ọlọ́run máa ṣàìjẹ́ kí gbogbo ẹ rọrùn fún Ọlọ́run máa jẹ́ ó jábọ́nú ayé Ọlọ́run máa jẹ́ ó jábọ́nú ayé Ọlá Kùránì iwájú Ọlọ́run Ọlá Zátù Ọlọ́run Ọlá Sírù Ọlọ́run àsífàtù rẹ̀ èyí tí a wá ṣe lénìí tó ń jẹ́ Olotu Day Ọlọ́run máa ṣe láṣẹ mọ́ o Òfíṣà Olotu Day Ọlọ́run máa ṣe láṣẹ mọ́ Ọlọ́run bá wa ṣe ní ìlọ́po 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 ní gbogbo ọ̀gbà ọlágbára Ọlọ́run láṣẹ Ọlọ́run àkúlù kọ́ọ̀lù hàzà astagfirullah aleyhi wa lakum amen salamu alaykum wa rahmatullahi wa barakatuh.